Gbajabiamila kan sáárá sí àwọn ológun, ó ṣíṣọ lójú gbọ̀ngàn tó gba àga igba ó lé ní ẹgbẹ̀rún kan ní ibùdó àwọn ológun. Olórí àwọn òṣìṣẹ́ ààrẹ ìyẹn Fẹ́mi Gbajabiamila ṣe ìfilọ́lẹ̀ gbọ̀ngàn kan tó gba àga igba lé ní ẹgbẹ̀rún 1200 lọ́jọ́ Ẹtì tó kọ́ sínú ọgbà àwọn ológun tó wà ní Sùúrùlérè ní ìpínlẹ̀ Èkó tí ń ṣe Abati Army Barrack. Níbi ìfilọ́lẹ̀ náà, Gbajabiamila tó jẹ́ aṣòfin àgbà nílé ìgbìmọ̀ aṣòfin tẹ́lẹ̀, ó ní àwọn ológun ẹ̀wọ̀n tọ́ sí ìdánimọ̀ tó dára, ìdánimọ̀ tó yàtọ̀. Ó ní kí wọ́n sì ní ìpín nínú ìjọba àwarawa. Ó ní bí wọn ò bá tiẹ̀ béèrè bíi ti àwọn tó ń dìbò, ó ní ṣùgbọ́n gbọ̀ngàn náà làwọn sọ ní orúkọ ààrẹ Tinubu tí ń ṣe Bọ́lá Ahmed Tinubu Hall. Ó ní àwọn ológun ti gbìyànjú pẹ̀lú bí wọ́n ṣe ń gbé orílẹ̀-èdè wa ró. Ó ní ẹ ò béèrè fún eléyìí ṣùgbọ́n àwa mọ ipa tí ẹ̀ ń kó ní orílẹ̀-èdè Nàìjíríà, òun là ṣe ṣe fún yín.